صلى الله عليه وسلم الله أكبر الله أكبر الله أكبر لا إله إلا الله الله أكبر الله أكبر ولله الحمد
الله أكبر كبيرا والحمد لله كثيرا وسبحان الله بكرة وأصيلا لا إله إلا الله وحده أنجز وعده ونصر عبده وأعز جنده وأعز من عذب وعده لا إله إلا الله ولا نعبد إلا إياه مخلصين له الدين ولو خلا الكافرون اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد وعلى ذرية سيدنا محمد وسلم تسليما كثيرا كثيرا الفاتحة بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا صراطا مستقيما صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين اللهم صل على سيدنا محمد الفاتح لما وبنك والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي الى صراطك المستقيم وعلى آله حق قدره ومقدار العظيم سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين اجاتكم نسيت من شيوخ الشيشاني لقد جاءت صلى الله عليه وسلم أما يقال هنا صلى الله عليه وسلم سلام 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 Hello.
Oh, the music. Hello, Baba. Baba, come on. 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 Muhammad al-Awwal Bobo dile na ko lati de ti dire lori kidi iskala ada ko to ni olo to na ko ama jemi o tanzilu min rabbil alamin wa nunazil min al-qur'an ولا يزيد الظالمين إلا خسارا لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون صدق الله العظيم الحمد لله الحمد لله جوتو داتو سي تو بالانس دادا ني دورو دادا اوجو اوان تي وان وا ني كانلي يي لو توتو دادا يي اوان تي وا تاوان تي وا تاوان تي وا ني وان تي وا ني كانلي الله الله ara won gba won gba yi mo tun gbo pe won ni lati je bu won ti de bi bayi laaro yi won la fa so wonu be ni to ba fi mu ifele to fi ba wa lugu agbo gangan ta wa ti bere te bele fi lo e kan sele mu aba ba ti ba gbo mo ati yo lo mo lo yo ti gba bi 1 million ti won fi jise fa wa fa to القرآن لا تكاي كلام الله الله ولا تنجى القرآن أتي بما تايو الله داكو ما جاكو في لي أنت كوالي آمين آمين ولا بانا روحنا صفا مبيرا لماري كازيبا سليم على بابا حبيبا أمكيا ولا وزيه بابا حبيبا لما لكاسما سال علا مديرا لما لكاسما سال علا حبيبا لما لكاسما روكنا صفا أفاق تو أبو كنا كريان أفاق أنا حبيبا لما لكاسما صفا kamera se kamera mudiru okay mudira le mari kasina saliona la talima mutaku kulana bita niyati dinida biya habib al mala hina rukuna safa
Let me say,
welcome at everybody. Akramakum Allah. Wazu. Wazu. Oilu ni wazu. Inu wadu wale. Ano sofa abamu abulu wa abulu mili. Baba ashana jami'a al-hajat wa tutahhirna biha min jami'i sayyi'at wa tarfa'na biha indaka 'ala darajat wa tuballighuna biha aqsa al-ghayat min jami'i sulka wa jama'a ajika dhukra alhamdulillah ajika dhukra alhamdulillah ajika dhukra ladika dhukra alhamdulillah rabbil alamin alekun ke olohun alekun ke olohun kuma ba alaye olohun ti sha nabi wa muhammad e jaye nba nabi dada ta ba ti yo ma nabi bo ti do ati bo ti ya o ni ju ma ti kale ele ka nba nabi wa muhammad ijoko wa teni ijoko kan ni to ja si pe o pataki fun nabi wa muhammad anse walimatul qur'an kina npe ni walimatul qur'an wa je ko wa ipe al qur'an ti awon mo wa yi ti a fe ko ya le to ni a ko ma al qur'an ka al qur'an ni na lo ba ti ri se si annabi wa muhammad si bo ayo ni la ye asi si bo ko da pata amadi annabi wa muhammad ba ita ita wa yi tinsha al-qur'ani awon sahaba annabi wa muhammad sallallahu alaihi wasallam sai jayo ba annabi da ba sallallahu alaihi wasallam ko to annabi amma change awon ise si po ti ma sele sa ti wa muhammad ti ba al-qur'ani na ko amadi julani ki fi annabi muhammad le ni ba ko kan amma ko ri al-qur'ani ha o pe gan lojo annabi wa muhammad ipe awon alquran ta ma to ma so fun e pe ntodo ma ni ka se ni nta tun pe wa ni iri kini ha ki lo fa woli bo ta se leni sayyidina abubakar lo fa ipe lati bi odun marun abi ti fe lo ti mo ti wa lodo re annabi le ri alquran ha amo mo wa ri su meji mo ri ha leni mo gbodo se woli mo ti mo ra mo gbodo se annabi ha mo gbodo ko jare mo gbodo celebrate tori pe kini mo ri alqurani mo ba ti mo se ri ai lati joy ah mo gbodo se kini mo gbodo dupe mo gbodo fe mi mo ri han pe ah mo ri ha tori na annabi wa muhammad olo wa so fun wa pe imo wa se woli mo fun omo a se a se pe awon awon obi bi 40 ni dile baba 40 ni dile iya kale mo pataki alquran mo wa ki gbogbo ayin obi awon mo ti ene pe ah agbodo se woli ma alqurani agbodo fe mi more han solo tori pe kini ako meji alquran eko ni iwe eko ni
ama kan leju kan lo alquran ta ni ka ko jare ta be se woli ma re fa ma wa o leju iwo lo se wa ri be se di bere be se aye awon mo awaje gugu awon kan yoku ta ba fe mo le lori awaje rorun kolo mo sa won la tin je alquran tin je imale alquran to ti wo le ni kokan yi olo ni jo jade nbe mo lai lai eh shamina dada subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al mursalin walhamdulillahi rabbil alamin jazakum allah khairan jaza thank you very much for on to mondon dia kala sajara eh le jegi abati jegi bi abati en koluko wa du da ko ma kolunugun ma kolumagun eyin bo ni o da o da kan jesu everybody to ba tell oga wa o ye ma bo ga ba obo ibota mo ninu nigba ton so fun mi won lo mo lopa meji dade mo ni fe le ko mo ni te fe le ba nbo e ma ro pe governor ni o wole o nbo ni so pe awon afanu le la awon bo ta wa la ro ya bi o tu nu abi deputy ni Olorun ba ja won bo amen era pe se amen amen olorun olorun mi o ma ta fun won a ma fo la akoko ibe lo fun a ma je ka ja bo nu aye amen afa baba lota bi ki baba wa e tokis ba kana bi mashallah ba ku waga amen olorun ba ku waga amen gbogbo yin te wa laye yin na te jo mo se won le ni olorun ba gbe yin na ga o amen tori di se kini awon gan ma ba dun gan ja mo se lo o but gbogbo kan na endurance ni to ba ya olorun ba gbe yin na si ku ti haleluya amen wa fa na hu maka eleyi o le ku tori mi ah e do wa ni waju yi eyan ni Ọlọ́run ni jẹ́ kí gbogbo yín bàjẹ́. Ami. La haula wa la quwwata illa billah. Ami. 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 O gbọ́ mọ yẹn, ó ní bàbá wọn tántán ti kárùbà. Ẹ fi ilé, ẹ fi ilé. Ó jẹ́ ara ẹni. Bàbá ẹ fún. O ti fún mi káàdì tí bẹ́ẹ̀ wọ́n náà sáàmù àbí. Nọ́mbà mi lò ní lọ́wọ́ mọ́ máa fún ẹ padà. Ẹ sà, ẹ mọ ta fẹ́ ṣe ni. Mo fẹ́ gbé ọmọ. Láta mọ́sùn fi kó wa lọ́gbẹ̀ lọ́rí. Orí èké ìgbẹ́ tẹ́lẹ̀. Ìgbẹ́ làgbé ìlà sí lò. Ìgbẹ́ làgbé tọ́lá dàgbà o. Ìlà omi nira. O ti yá. Ayọ̀bá ayọ̀bá ló. Ẹ ṣe wọlé. Ṣé tí wọ́n bá gbà wàrà olú wọn láyè? Èdè ó pé 1,000. Ọlọ́run tó dẹ̀ máa rí báyìí wọ́n máa ń mójú owó burúkú burúkú. Ọlọ́run níjẹ́ ìdààmú ó kú 30. Wọ́n yá gbogbo àwọn obìnrin ẹja dá sí iná. Àdánwò tó ń débà ò ní débà yín. 22.5 ó kú 27.5. Ẹgbà ó kú 27. Ta ni màmá yín? Ẹ̀yìn sọ pé mọ́mí yín, ẹ̀yìn sọ pé màmí. Tumọ̀ wá ti kọ́kọ́ gbé dé lẹ́fù tó dùn mọ́ mi. A ṣe sọ́gun pipu náà. Wàláì mo máa dá sí wàláì wà rọ́bùn kábà. Àbí sá fún àbá lọ sòdì àwọn ilé ìmọ̀ àwọn àbá lọ sòdì tábà pa ó tán. Eké àbí a tún máa yọ owó báyìí pé ẹgbàá ìfimú tó bá wù yìí kò ṣẹ̀ṣẹ̀ tiwa lọ́dọ̀ ọlọ́run. Ẹgbà. Ẹ̀sìn ìjọ tó máa ń bá wa jà ṣáfẹ́ ẹgbẹ́ wa ló fẹ́ dá sí. Kálá kìíní yà pọ̀ ju báyìí lọ. Mi ò ní fọmọ yín o kálá ẹ máa rí o. 26 ó ku 24 agbáṣe tó. Sigi ni kálá. Ẹ máa yẹ ká já o. Mo lé lórí yẹn ló pé 30. Èlórè mo bí 4 ni o 3 ni 2 ni. Sáwá ni ká lò bẹ́ẹ̀ ni àbí. Ọmọ ẹ̀ náà ni mo ń sọ tó dé ọmọ ẹ̀ mo ti ń sọ bẹ́ẹ̀. Alihamdulilah. Adúgbò lọ́dọ̀ lọ́hún. Ta ló lọ raṣu ìwà fọmọ yìí? Ta ló raṣu ìwà fọmọ yìí? Sọ ma pé tó bá ka báìbù dáre kan, wọ́n nígbà tí Mose fẹ́ wọ ilẹ̀ mímọ́, Olúwa sọ fún un pé bọ́ bàtẹ́sẹ̀, sálú bàtà ló wọ̀ ló fà á. Tó bá ṣe pé olú bàtà báyìí ló wọ̀, Ọlọ́run ò ní sọ pé Fakala náà léka, ìnáka ni ìwà ni lè mọ̀kọ́ dá sí tuwa. Èyàn bá anábì kínú anábì odò. Tẹ́wọ́ ẹ̀ báyìí. Wàá ṣúrẹ́rẹ́. Ẹ bá ṣe àmì aláriwo fún. Ẹ bá ṣe àmì aláriwo fún dáadáa. Ẹ bá ṣe àmì aláriwo fún dáadáa. Ẹ ṣe àmì ẹ̀kú tẹ́mi lọ́rùn. Mọ̀hámà dùn.
rasulullah ali buriyan kalamullah elo lo need elo lo need daruko yen to need di je billion very ewa wallahi ko je so ke mo puro ngba mo puro omo to ke o baba ti e paro won ni le so be abele nta se ke atun paro mo baba o ye ma bo te we mai e ba nke ma fu wa se ntori mi o fe lulu fun ara re lo bere mama ki lo de te mu baba lo lowo re o ba o de lo o le pada fi shadia fa won afa maka 35 on lo lowo ale moto on le visa dia dara o ma ko fa wa fa wa ba ka iye to ba je wa so fun to ba dola se n go bo ha te se yi ara won ni fi ba no je se yin soro wa amen mi o ba lo do awon ki sunday to ba fe gba yan jade nbe to ba ni wa so la won fe gba bi 100,000 abi o tun se te yi ona ta wa fi na owo e ma gbo kala e ma gbo ona meji le fi na owo laye tin ba na wo si bi thank you wa na wo si bi blow the food be ni meji ni owo tin ba na so do awa fa thank you nitori to ba do la baba a sadua fun yin adu ba yi amo owo tin ba na so do awa ke sunday you are blow the food abi owo tin ba fi gboloso blow the food be ni o ma gbe subu o ri bo o le ni ko ma le re mo o jabo o le gba pa e be ni o le gbe se o le da o le ko ma riran mo be ni ati ra won aimoye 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 ti won ti dasu be o le fun won lo pelu du olohun lo gbogbo n te fi ni rin jade mo fura yan olohun ma jiti ti amen e se ami alariwo ko re amen e le mara so ti awon union tawon gba won ba ran mo lo nje mo wa ni hayro na harafi bi olohun ma so yin amen olohun ma so yin amen olohun ma so yin amen olohun ma so yin waraja allah alladhina kafaru jelu ba ma bi no so su ma ja e ma lo baba e ma mu lo e ma ti mu lo e je to pade re e ma ti mu lo e je ko ajiwa tayyib ajiwa tayyib asalla wallahi ayi la do de la taro ta fe po mo jade igba ta wa so fun ape ti wa lona bi saka bi to gate be ni wa de ka do 10,000 lo do mo ibo ta fe ni ko ma lo ni la taro me ma pa ele be ka de bo ta ba ta pa yo ko de bo ta ko ka kura ni 10,000 lo wa ni to fe an be ko yeah part of it is part of it it was out of police are lare aro ila so ile sokoto olopa ti pe sanida mo lewu sokoto ah sokoto olopa ko so ti ready ala boko lobo baba lo mi muhammadu rasulullah ami taza puri bi eh ali bisi salali tariki maula ya salli wa salli daiman ya bada ala bi ka gori ni gari ni ko ni salamu tu sunna tabu wa ka bi ma si ta bani adi mataki muhammadu sayyidul qalbi wa satali wa al mari baini bi qalbi wa min ajami saqa nabi nabi kanike wa fi kuluki sati mo yo yo da bo fi qalbi wa la karami o jawab won nagbara olohun ni ma ti lika bi yemi ni kaya musa ibere kan so ni o ibere kan ni ibere kan ni o be ni musa ni ya so ya ya so ya ta wa ka wa ya wa usu bi ya la gana mi alfa de Ya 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 a ma gborugo yen gborugo yen oringile ti gan baba e ba ni bi lojo to ni kini te wa si loni pelu afa wa ti won wa legbe yin awa o ga wa
mo wa wo awon jamaa ti won joko mo ta gidadi ni jafa ni kemi wa lo deliver ewo bi ti ma ti ni owo de wala yaldul kafirina illa fajiran kafara kafiri oni bi ma bi rutu wa bayi afa ko na ke safa de kan woli ni ba so pe ya ya haya ye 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 kusini gida babi kuwati ye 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 kusini gida babi kuwati wa taina uliho kuma sobi baladi ya no ya kiya si sobi ya bi ya di ne pada No. Ati bandi. Ati bandi, ati bi, ati si, ati gi. Ogo e ganti di banditi. Ah, rizu fa damo na. Akra mo pola wangbara goa lori goi. Se u yama bo, se u ti jani lo. Se u wangbe yi. Edo mi wangbe, ogo ase dati mali bi, lori bi, kene ba gile mi. Eda mo koba pa. Ima wo liba wo. 10,000. Sallallahu alayhi wa sallam. Baba wa yi. Lataro nati tu kusoda wa fa. Lataro ni atalam. Alaju Abdul Kabir. Abdul Kabir. Hudu di ami. Ema budini. Amin. Ema sa ami alari wudada. Amin. Uri amuru mi kanulu unjaji babi. Aji babi lor kore. Sonye mure. Ah. Injo ti wanso se lu. Kori kare gari. Afi bi. Ma di donda wa bala gau. Aba fi ye mabo. O London le inna lowo yi. Lowo kan ni pe ya wa lu kiri e ti so ko yin o ko tun se yin o. 37 abi? 39. Aba fi ye yen paju e de ko je 40 na. Paju e de. Ah ah. Baba yi ti gba waju. Baba CD e ko le ya ba mo baba ton CD e ko le. Orobere to loyun ona ti ba so. Ta lo so fa ke gbogbo e to loyun no ba so. O bo. Orobere to loyun no ba so ni. Se gbogbo eni loyun laye na ba so. Titi Mariam ba ti adaru o mo tan pe ni sorogeji. Won gbo mo seyan ninu na o. Ti won ba so. To si ma bi mo. Inna ma amuruhu iza arada shay'an ay yakul lahu. Ko me jama lo mo yi ile. E ta du e fe gba la taro mo yi fun tewu e. Baba wa shamsu wa duha. Won le fun baba. Imel ya yama tan. Abi. E so ma pe ari fi la won ti ma. Ah, o ti lo bi ti fun lu sun sa ba lo. Baba fe yo ti fun. Ah, won ti fun. Baba fe yo logun kan la won. O le meje. Ma gbo deputy governor lowo yi. O le meta. Ma gbo tokis lowo yi. O le merin. Awa gbo ifele e ma bo. Mara ran ti pe. Mo bi. Ran le ka. E ka 5000. Te ku si omo yi lowo. E ku fun. Li tesuwa
Ba. Et bi oju pe le la won le. Ma ba so yin bo awori na ma ba so. So na bo gba mi. Ah ah. Eh? Chief Whips. O ti wa lo won be ni gan o. Ah, ba jo Chief Whips National Assembly aye ti da. Olorun je ka ye yin tubo ma da si. Amen. Hotel yen se ti pari e. Eh? Aju wa ginu. To! Afẹ gba ki o. Avec Bakio Fama, what I saw for you, take out a book of a hunter. I love you, put a team of fire. What did I come on, father? What did I come on, father? Family, a team of Allah, Tataha. What am I saying of Allah, Tataha? What am I being able to rub the car for this? Alhamdulillah, lady. Answer the Kitab ala Abdi. ولم يجي الله عوجا والصلاة والسلام على من لا نبي بعده سيدنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وسلم آمين أدعو كفهم اللهم أترى عليكم إكاء عليكم إكاء فالنبي ومحمد Leina atoro alekun ike Olorun owo iyonu Olorun fun gbogbo awon eni reti won ti lo bere latori Ashef Adam Abdullahi Alori Ashef Kamali bin Al Adam Ashef Abdul Adam Tajul Mumia Ashef Yusuf Abuaji Ashef Abdusalam Gamdili gbogbo awon eni reti Te wa nowo te si woju e ni alaga alaga ni rowo mu mo Olorun ni jo kan gbogbo yi amen albaraka tin be lara omi to fi je pe omi oni tan gbogbo e ni nawo nbile ni owo yin oni tan yo mo ko si amen inna atayna bismillahir rahmanir rahim inna atayna al-kawthar fasalli li rabbika wanhar inna shani'aka huwa al-abtar le kan si Kimi gbọdọ kọṣẹ fun yin o pẹlu yan da baba wa liga ma wi siratal ladina an'amta alayhim ghayril maghdubi alayhim waladdallin amin suratul baqara bismillahir rahmanir rahim Alif Lam Mim Dhalika al-kitabu la rayba fih hudan lil-muttaqin alladhina yu'minuna bil-ghayb wa yuqimuna as-salata wa mimma razaqnahum yunfiqun والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك
وبالآخرتهم يوقنون أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون صدق الله مولانا العظيم بارك الله فيك Kwali to afa kon si te takun lo kilo de to na konu ala o gbodo na konu gbo yan kon to ma wa yi kon lo ma bi mo beeni gbo eni wa bi mo kon lo ma ri ru eleyi se fomo e beeni elomi e won lo ti lo wo mo e lore kore ni dogbe mo omo amen e ba se ami adari wo dada amen asila e ma bo e le tele won adi mo tin e ma bo bo e ma bo e tele won baba aso wakil e ma bo Ekosibe esolenti kala e je so kini kan fun yin e se suru ba kala e se suru emi ati na dajo bere se suru e gugu aye ti gugu eni suna ya boda ti ba pe yin te ba pe phone ma se pe fun yin se ge nja mo ani le won ma won oju gbele le pe sere sere ah mami ko mami yin ya yin Yala ya awone baba mo fe ko mo igbo sinu aye ko si bere sinu deyan e ba fowo sinu da boy for mother o pe ta pe be ro wa sha mo ilu lo mo amen koda ko ma sowo lowo e fowo kan abo ko lo duku olorun ra ni yan ti e abo mo sa ba ti mo to wa nu e abo mo to e O si ti o se le rimba da wa laza latu ati re no fi 1000 le to fi mo 10000 ti bi ni o se meji se ni baba se yi dare to ba ti de bayi tu ona lo ba mo se ba se mo a mo 10000 ti bi ni ma sa na si bismillahir rahmanir rahim suratul fatiha mo kin ya tu Wa sabun bismillahir rahmanir rahim alhamdulillahi rabbil alamin arrahmanir rahim maliki yawmiddin iyyaka na'budu wa iyyaka nasta'in Oh,
Transfer. Baba transfer in my book. Okay, me transfer. Are you my transfer only for you? Baba can have a phone. Baba. Ogati o vale manage omo se sin kuni lo omo se leyin mo mi ku wa waju ni ku mo le lataro adupe lodo lo se mo daruko ni kan te se ha elomi le so e ba se ha ju be lo olori aje ni ya mi e ku me Oba
Saturday Sango so Samaru Gudu. So Maru Gudu, Maru Gudu Wan. O for my day, Joe Fagba Je. Igwe mi atala fia. O se wa. Simple girl, Jim. Although Hala Lawa, that's in Jaye, Ego, Suma, Suma. Although 6 million Lawa. Although Hala Lawa. We see where it is. Saturday, I want more less color. Fila, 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 $1,000,000. Off road. Whenever I do, I shall.
Joba. Omo mi si na dule. Ala baba lajo abi. Se wa le ti e ba oju mo woran wa, ale jo pataki agba ni e mo oju mo woran. Baba so pe Ogun State ariwi o. Baba e ba da ruko fun tan wo yin le uruko yin. Baba a ni bi lojo to ni kini te wa se ninu lojo to ni baba omo wa se ni mo alquran Sulaiman Aziz aka Scala Aba n tẹ̀dẹ̀ mọ́ fẹ́ràn nìyẹn torí arígbẹ́ ẹ̀kí ń pàrún jẹ. Ẹ kò sínú tí wọ́n lè kí lẹ́yìn yín láyé ẹ̀kí arígbẹ́ ẹ̀kí pàrún jẹ. Irú nǹkan báyìí lẹ máa ń fẹ́. Ẹ bá ṣàdúrà fọmọ náà. I'm not going to be able to do it. Joba Oju Scala Oju Scala eh ki be record Up road. Progress.
Up Nasana, up road, super. Never did ever pass through that point. One time when you got coming that Jai is rushing. AK Shema, Jai Shema. Thank you.
Pay attention.